dáadáa lẹ́mẹ̀kẹ́. Professor Banji Akitoye dáadáa lè kọjá fún ọkọ. Gbogbo yìí pọ ọmọ ẹgbẹ́ hàn ìyẹn ṣe pé síbi wọn kò máa péjú lọ. Wọn kò máa di ọ̀hún. Gbogbo wọn sì wọn lókèrè nù. Láyọ̀ àtàláfíà wọn kò máa bọ̀. Ṣọlá kò gbọdọ̀ kú. Ṣọlá kò gbọdọ̀ kú. Láíláí kò tẹ́ lè kú. Tí o kú lọ wẹ̀ à ń pa aláṣẹ ni. Kò lè kú. Fẹ́mi yìí mú wọn láhàmọ́ yìí. Káyì dọ̀là nísìnyí Fẹ́mi ẹ̀ jáde kó bẹ̀. Omeyo. Comrades Omeyo. Bẹ́ẹ̀ni. Gbogbo ọkà ẹ̀ kó dáa fún mi. Gbogbo ilé gbogbo ẹ̀ kó má bí. Wọ́n ní bẹ́ẹ̀ máa ń gbọ́ gbégbé. Àmọ́ ẹ̀ máa gbẹ́jọ́. Máa ń gbọ́ pàápàá owó là máa pa. Ó kú dìgbàdìgbà kó má ṣẹlẹ̀ lẹ́nu. Kó má bọ̀ àṣẹdọ̀ náà. Kó má rò kú ẹ wọlé o. Ìbọn ń dúró tún dúró sí. Ìbọn kò ní mú o. Ìyábọ̀ Amusa. Ìbọn kò ní mú o. Amusa. Ọmọ ògún lòun wọ̀ kò sí kéré. Amusa. Dáadáa lẹ̀ Amusa. Wàsíù. Gbogbo Odua Awearness pátá. Gbogbo Odua pátá. Tókà. Iná tí gíní kan ló gbọ̀n. Iná tí gíní kan ló gbọ̀n mọ̀ níwọ̀n bá yẹ́lẹ̀. Ẹbí bàbá Sunday Igboho ẹbí lórí ẹ̀ pátápátá. Olóyè Sunday Igboho Kílà báàgù kílà lẹ́mi o. Kílà ń kó ọmọ là ń kó báàgù lẹ́mi o. Ẹ̀mí ẹ̀gùn. Àṣẹ. Owó kò ní mú ọmọ ògún lọ wọ̀. O táyì tí àwọn ògún ẹ̀mẹ̀ mú. Nísọkùnrin sọ̀bìrì yìí bá ń robì sí àfù ògún ẹ̀mẹ̀ mú.